Àgbẹ̀ lọ́ba o. Bẹ́ẹ̀ ni, ní Ìbàràpá, àwa mú jẹ́ àgbẹ̀ lókùnkúndùn. Bá a ṣe ń ṣọ̀gbìn iṣu là ń ṣọ̀gbìn gbàgúdá. Bẹ́ẹ̀ ni, bóbìnrin tí ń ṣe lọkùnrin náà ń ṣe. À ń ṣọ̀gbìn gbàdógẹ́, à ń ṣọ̀gbìn ẹ̀fọ́, à ń ṣọ̀gbìn ewédú, à ń ṣọ̀gbìn mọ́rọ́gbọ̀. Gbogbo àwọn ewébẹ̀ là ń ṣe. À ń ṣọ̀gbìn atalẹ̀, à ń ṣọ̀gbìn tòmátò, bẹ́ẹ̀ ni à ń ṣọ̀gbìn tìmáàtì, ṣọ̀mbọ̀, rodo. Bẹ́ẹ̀ ni, bá a sì ṣe ń ṣe, à ń mú àwọn ọmọ wa náà lọ́wọ́. À ń fi bá a ṣe ń gbin nǹkan, bá a ṣe ń ṣọ̀gbìn fún wọn. Lásìkò òjò, a mọ àsìkò tó yẹ kí a gbin nǹkan. A mọ̀jà ẹ̀rùn, a mọ̀jà òjò. Bẹ́ẹ̀ ni, àwa gan-an à ń pèsè oúnjẹ. Ìbàràpá ò kéré nínú ayé o. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀gbìn là ń ṣe. Ọ̀gbìn kaṣú wà, ọ̀gbìn gbàgúdá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbàràpá, àwa è ṣọ̀lẹ. À ń gbìyànjú ní gbogbo nǹkan. Ọmọ Ìbàràpá ni mí o.